to digest and a lot of voices to be heard. Stick to the frequency that amplifies these voices, stories and reports that make the difference. This is Agidigbo News, 88.7 FM. This is Oriyomi Hamzat Studio, Agidigbo 88.7 FM. Welcome to News Around the World. A very good evening and you're welcome to the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Bawale Akimpode. First, the headlines. Nigeria Data Protection Commission boss Olatunji warns violators of Nigerians' privacy, threatens to impose heavy fines. In Oyo State FRSC says road crashes claim 222 lives in 2024. And on the foreign scene, Israeli government pressed to reveal location of detained Gaza hospital director. While in the exciting world of sports, NSC advocates for synergy between clubs and federations for grassroots sport development. Now the details. The federal government of Nigeria has approved the release of 10 compressed natural gas buses to the Nigerian Labour Congress NLC and the South-West Zone to ease transportation challenges. The chairman of the Oyo State chapter of the union, Comrade Kayode Martins, disclosed this at a press briefing in Ibadan, the Oyo State capital. Comrade Martins stated that the delivery of the buses will be taken by the union today at the state secretariat of the party in Ibadan. The chairman of the Oyo State chapter of the NLC added that the government gesture is aimed at ameliorating the transportation problem in the region, while also assuring the federal government that the buses would serve the purpose they are meant for. The Nigerian government, through the Data Protection Commission (NDPC), has warned that it is embarking on a significant enforcement and imposition of substantial fines on data controllers and processors that violate the Nigerian Data Protection Act (NDPA) of 2023. This was disclosed by the National Commissioner of the Commission, Dr. Vincent Olatunji, in a video outlining the Commission's 2025 agenda shared on its official social media platforms. Dr. Olatunji also assured Nigerians that the data rights as guaranteed by the NDPA will be fully protected and defaulting data controllers and processors will face strict consequences. The Commissioner further highlighted the NDPC's extensive engagement with stakeholders across public and private sectors to promote awareness and compliance with the Commission's mandate. Now in Oyo State, the Oyo State Fire Service have confirmed 4 shops were destroyed by fire and property worth millions of naira were affected by fire today at the toll gate area of Ibadan, the state capital. This was contained in a press release signed by the General Manager of Oyo State Fire Service, Mr. Yemi Akinyinka. According to the press release, a distress call was received in the morning and men of the Oyo State Fire Service were promptly deployed to the scene of the incident and arrived in time, quickly got to work and the fire was restricted from where they met it. Mr. Adeyinka added that the fire was traced to a naked fire unattended by the woman cooking in one of the 4 shops affected by the fire. Although the 4 shops with properties worth millions of naira were affected by fire, also multiple shops together with materials worth billions were protected against the devastating fire, but no lives were lost. Still in Oyo State, the Oyo Sector Command of the Federal Road Safety Corps has today said that 222 people lost their lives in various road traffic crashes in the state in 2024. The Corps disclosed this in Ibadan in its end of the year statistics signed by the Sector Commander, Mrs. Rosemary Alo, noting that the figure indicated a reduction compared to the 270 deaths recorded in 2023.
According to the FRSC sector commander, the figures emanated from 304 road crashes recorded in 2024 and 495 crashes in 2023, respectively, stating that the statistics indicated that 779 people were injured in crashes in 2024 compared with 1,321 in 2023. Mrs. Rosemary attributed the 2024 road traffic crash data reduction to aggressive stakeholder sensitization programs and enforcement exercises of the Corps in 2024, while also adding that the Corps embarked on inclusive advocacy in 2024, sensitizing passengers to always engage their right to speak out when a driver drives recklessly. She, however, urged drivers and commuters to always see their safety on the road as a joint responsibility to avoid loss of lives and property. As the world welcomes the new year 2025, the Chief Imam of Agidigbo Central Mosque, Alhaji Zakaria Yunus Baba, led the congregation in a heartfelt prayer thanksgiving Almighty Allah for the gift of life and seeking blessings for a successful year ahead. During his sermon, the Chief Imam emphasized the importance of forgiveness, quoting a verse from the Holy Quran that highlights the need for seeking mercy and pardon from Allah. He also reminded the congregation that humans are inherently sinful and must constantly seek forgiveness from the Almighty. In a special prayer, the Chief Imam sought divine mercy and freedom for the chairman of Agidigbo FM, Alhaji Oriyomi Hamzat, Queen Naomi Ishilekunola, and the principal of Islamic High School, Alhaji Abdullahi Fasasi. Alhamdulillah Rabbil Alameen. Alhamdulillah Rabbil Alameen. We thank Almighty Allah who made it possible for us to see this new year 2025, and we greet every one of us that Happy New Year. May Allah subhanahu wa ta'ala let this year be a successful year for each and every one of us on the souls of that, inshallah. What the sermon of today was saying, we should all seek forgiveness from Almighty Allah subhanahu wa ta'ala, because when a sinner can never receive the mercy of Allah at all. That's what Allah says many ways in the Holy Quran, that we should all seek His forgiveness, because that is the only way we can see His mercy. We are created as a sinners, rather, but the only thing we can be doing is to be seeking forgiveness from Almighty Allah. So that's just the only thing we can be doing. Allah says that a person who seeks forgiveness will be like somebody that has never sinned in his or her life. We pray to Allah subhanahu wa ta'ala concerning our boss, Oriyomi Hamzat, and Prophetess Naomi, and also the principal of the Islamic High School. We pray unto Allah to give them the freedom they deserve. We pray, if it's a sin, may Allah subhanahu wa ta'ala forgive them and give them the freedom with mercy, inshallah rahman. MashaAllah la quwwata illa billahi alayhi al-azim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. The Chief Imam concluded his sermon by urging everyone to prioritize seeking forgiveness and pray to God for the progress and prosperity of the country. As 2025 begins, Nigerians express a range of hopes in the country and demands from the government. In this new year, citizens are urging the government to prioritize job creation and economic growth through investment in infrastructure. Agidigbo FM correspondent Sofiat Abdulaziz took to the streets of Ibadan metropolis to ask people about their expectations from the government. Here is the detail. 2024 was a year of significant economic short-term and long-term reforms in Nigeria, which had immediately impact on the lives of citizens. As 2025 begins, Nigerians have expressed a range of hopes in country and demands from the government. In the new year, citizens are urging the government to prioritize job creation and economic growth through investment in the infrastructure, diversification of the economy, and support for small and medium-scale enterprises. Some Nigerians are also demanding an increase in security measures and effective law enforcement to ensure safety and stability. Nigerians are calling for good governance, transparency, and accountability from the leaders. They want to know an end to corruption and government that prioritizes the needs of the people.
Many Nigerians are calling for immediate measures to alleviate the economic hardship caused by rising inflation, fuel price hikes, and currency devaluation. We beg the government to bring price down, and what we are buying, please, Ijoba, please, we beg you. A well-meaning Nigerian, Mrs. Abibat Odunawo, in an interview with Agidigbo FM, explained how hard she struggled to survive in the previous year. I can't even begin to explain how deep it has affected me, and I'm very sure that it's not only me. It affected a whole lot of people because everybody are complaining. Everybody, nobody was left out. So please, this is a new year. We are urging the government to help us. We are begging you. We are not making a request, though. We are begging and urging you to help us, relieve us. Please, we are begging you. Any means necessary that you can take that will make the economy go back to normal, to make it best. So when we collect our salary, we will have tangible things to use it for. Please, we are begging you. Citizens urged the government to see the economic situation, especially the poor and vulnerable. As Nigeria enters a new year, the citizen pleads to the government to find solution to the challenge of balancing economic reforms with immediate needs of its citizens. Addressing the demands of Nigerians will be crucial for ensuring a more prosperous and equitable future for all Nigerians. Abimbola Aziz, Agidigbo FM. Is the business news. The Food and Agriculture Organization of the United Nations FAO reported today that the global food commodity prices declined by 2.1% in 2024. Compared to the previous year, however, prices remain significantly higher than pre-COVID-19 levels. The FAO's overall food price index averaged 122.0 points in 2024. Representing a decline of 2.6 points or 2.1% from the average value in 2023. Despite this yearly decrease, food prices rose over the course of 2024, with the index increasing from 117.6 points in January to 127.0 in December, a 6.7% rise over the year, driven by increases in meat, dairy, and vegetable oil prices. The agency tracks monthly and global changes in international prices of a set of widely traded food commodities. While prices dipped slightly between 2023 and 2024, they remain approximately 26% higher than they were 5 years ago. And now it's time to link up with our United Kingdom studio, when our news correspondents bring detail on the foreign news. News from Agidigbo FM, United Kingdom. I am Folashade, Family C. Amber warning is issued for snow as rare health warning in place during cold snap. 2 amber weather warning has been issued by the Met Office, while the United Kingdom Health Security Agency has said low temperatures could particularly affect those with pre-existing health conditions or age 65 and over and children. Dan Stroud, a meteorologist at the Met Office, said a yellow warning for snow and ice is in place until midnight on Sunday and covers all regions of England, Wales and part of southern Scotland. He added by the end of January, everything will be back in place. A human rights group has filed a petition with Israel top court demanding to know the whereabouts of a prominent Palestinian hospital director detained by the Israeli military. Dr. Hussam Abu Safiya has not been seen publicly since he was arrested during an Israeli raid last week that closed Kamal Adwan Hospital, the last major functioning health facility in northern Gaza. Recently released former detainees told CNN on Monday that Dr. Abu Safiya is being held along with other medics from the hospital for suspected involvement in terrorist activities and for holding a rank in the Hamas terror organization, while hundreds of Hamas and Islamic Jihad terrorists were hiding inside the Kamal Adwan Hospital under his management. He is currently being investigated by the Israeli security forces. Amnesty International Secretary General Agnes Kalamad said on X on Thursday that the right group is extremely alarmed by the latest information they have received regarding the whereabouts of Dr. Hussam Abu Safiya. She added that he is at great risk of torture and ill treatment, demanding that Israel reveal where he is. And that ends the news from Agidigbo FM, United Kingdom. I am Folashade, Family C. Thank you, and now we will be moving to the exciting world of sport.
The National Sports Commission (NSC) is committed to the smooth running of clubs and teams across all sports in synergy with the various sports federations. Speaking while hosting a delegation of the Association of Badminton Clubs in Nigeria (ABCIN) on a courtesy call by the badminton club owners, DICO pointed out that the clubs are integral to the grassroots development of the sport, while seizing the opportunity to call for proper synergy between the sports federations and the clubs. The NSC chairman admitted that without you and what you're doing with the players, there is virtually nothing that the federation can do, and a federation cannot just go on the streets to pick players to come and play badminton. They must see them playing somewhere to see what they have, and the approval of the federation is needed to get to the next level professionally. Hence, they need to work as a family to make this work, both the NNC and the federations. Earlier, the chairman of the association, which is an amalgamation of over 135 badminton clubs across the country, Honorable Imran Usman Jibrin, pledged their support for NSC in the development of badminton in Nigeria, while proposing a synergy between the federation and the clubs to develop the talent, and pleaded for the inclusion of ABSIN and the highest decision level of the Badminton Federation of Nigeria at the forthcoming federations elections. And before we end the news around the world this evening, here are the headlines again. Nigeria Data Protection Commission boss Olatunji warns violators of Nigerians' privacy, threatens to impose heavy fines. In Oyo State FRSC says road crashes claimed 222 lives in 2024. And on the foreign scene, the Israeli government pressed to reveal location of detained Gaza hospital director. While in the exciting world of sport, NIC advocates for synergy between clubs and federations for grassroots sports development. Don't forget that you can listen to us live on our website www.agidigbo887fm.com. You can also download our mobile app on the Google Play Store and iOS. Simply search for Agidigbo 88.7 FM. Follow us on Facebook at Agidigbo 88.7 FM, on Twitter and Instagram at Agidigbo 887 FM, and subscribe to our YouTube channel. If you have news stories and tips for us, contact our newsroom on 070-8714-4865 or send us a mail on newsroom@agidigbo887fm.com. And before we go on the news around the world on the most listened to radio station, here is a quick tip. The magic in new beginnings is truly the most powerful of them all. And with that, we have now come to the end of the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Bawale Akimbode. Thank you for listening. Good evening. News is information, and information is power. At Agidigbo 88.7 FM, we bring the news from top to bottom. The Oyo State government has said the over 1.5 million out of school children. We give you reports from Oyo State. The Oyo State House of Assembly has called for thorough investigation. The Southwest in Nigeria and the rest of the world. Has clarified that the body did not receive any cash support from international development. Trust us to keep you informed every hour, every day. Agidigbo 88.7 FM, the people's voice. Agidigbo 88.7 FM. Ó ti ń wáyé kò ì wáyé rí, ó ti ń ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀ rí. Àkọ́kọ́ orí ẹ̀ nílẹ̀ Ìbàdàn, ilé-iṣẹ́ rédíò àkọ́kọ́ tó ń ṣiṣẹ́ fún wákàtí 24 gbáko lónírúurú ètò àti ìròyìn tó gbámúṣe lójoojúmọ́ láti jẹ́ kẹ́ ẹ jẹ̀gbádùn ìgbóhùnsáfẹ́fẹ́ àṣetán láti máa dùn yín nínú. Àgídìgbò 88.7 FM, ohùn aráàlú. Agidigbo, we stand out in making the people's voice a priority. A. Actively telling the stories that matter to you. G. Going the extra mile to get the truth at all times. I. Integrity as a watchword is a value we will never compromise. D. Doing what we know how to do best, which is giving you a voice. I. Impact-driven broadcasting
is so dear to us. G. Getting the facts that help us remain truth-speaking, truth-living, and truth-loving. B. Building on a foundation that speaks against injustice and other threats to development. O. Ours is a station on the side of accountability, transparency, peace, and justice. Radio at its best. Agidigbo 88.7 FM, the people's voice. Agidigbo 88.7 FM. lówelówe là lùlù àgídìgbò ọlọ́gbọ́n ló lè yẹ àwọn òmùgọ̀ lè dáhùn jàlámọ̀ iná tó dúró kò níjọ́ sí máa jàlá ló wálé wá rò. We're deep in the truth and culture to the core. Àgídìgbò 88.7 FM, the people's voice. Bàbá. Agidigbo 88.7 FM. ìjàgùdù òsínmọ́ kábánilórúkọ jẹ́ fẹ́ lọ lórí káràkátà gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ra mọ́tò ayọ́kẹ́lẹ́ ìrọ̀rùn tó fini lọ́kàn balẹ̀ tó dáńgájíá àbẹ́yìn tẹ́ ẹ fẹ́ tà á iléeṣẹ́ rédíò àgídìgbò ti ṣàgbékalẹ̀ ètò ìrọ̀rùn fún gbogbo ẹ̀yin aráàlú tẹ́ ẹ ní mọ́tò tẹ́ ẹ fẹ́ tà àbẹ́ rí mọ́tò tẹ́ ẹ fẹ́ rà ṣùgbọ́n tẹ́ ẹ ń bẹ̀rù alágbèédá ó yá ẹ kàn ṣẹ́ka àgídìgbò atọ́kọ̀ṣe pẹ̀lú àwọn àlàálẹ̀ ètò tí fini lọ́kàn balẹ̀ níléeṣẹ́ rédíò àgídìgbò bẹ́ẹ̀ làǹfààní san díẹ̀díẹ̀ tún wà tẹ́ ẹ bá ti wá ṣe tán ẹ pè sórí àwọn nọ́mbà yìí 07034229105 tàbí 08028714663 àgídìgbò atọ́kọ̀ṣe ọkọ̀ gígùn dìrọ̀. Legend ọmọ ìyá mi ṣó ti get. Agidigbo 88.7 FM. jẹ́jẹ́ ńlá gbọ̀ọ̀sùn òrìṣà oko ìyá kò gìrìgbà èèyàn tí ó gbà Ṣàngó tí gbó ti jù ní ó mọ̀ ìròyìn tó gbà lè gbòkó tí ò lẹ́jà ń bákan nínú iléeṣẹ́ rédíò Àgídìgbò láò ti gbọ́ kárí àgbáyé ni wọ́n ń gbọ́ wá tilé toko làágbèjò. This is Oriyomi Hamzat Studio, Agidigbo 88.7 FM. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn. Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. Ẹ káalẹ́ o. Òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n Títílayọ̀ Àkàndé lóníròyìn yín ṣáájú ẹ̀gbọ́n kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn náà. Ọ̀gá àgbà àjọ tó ń dáàbò bo àwọn àkọsílẹ̀ lórílẹ̀‐èdè yìí Ọlátúnjí ti láago ìkìlọ̀ sétí àwọn tó ń tàpá sófin ìpamọ́ pẹ̀lú ìdúnkòokò láti fòfin owó ìtanràn tí ò mọ níwọ̀n dè wọ́n. Nípìnlẹ̀ Ọ̀yọ́ àjọ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó nípìnlẹ̀ yìí ti wí pé 242 ẹ̀mí ló bá ọ̀kan òjọ̀kan ìṣẹ̀lẹ̀ ìjàmbá ojú pópó lọ lọ́dún 2024. Nílẹ̀ òkèèrè ìjọba ilẹ̀ Israel pè fún ìṣíṣọ́ lójú ibi tí wọ́n fi àwọn adarí ilé ìwòsàn Gaza pamọ́ sí. Lẹ́ka eré ìdárayá àjọ tó ń ṣe àkóso eré ìdárayá lórílẹ̀‐èdè yìí ti pè fún ìbáṣepọ̀ tó dánmọ́rán láàrin àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù àti àjọ wọn fún ìdàgbàsókè eré ìdárayá lẹ́sẹ̀ kòkó. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti fọwọ́ sí àgbéjáde àwọn ọkọ̀ bọ́ọ̀sì èyí tó ń lo afẹ́fẹ́ gáàsì CNG 10 fún ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà lẹ́kùn ti gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ yìí lójú náà ti mú ìdẹ̀rùn bá ìṣòro lílọ bíbọ̀ ọkọ̀. Alága ẹgbẹ́ òṣìṣẹ́ nípìnlẹ̀ Ọ̀yọ́ Comrade Káyọ̀dé Martins ló ṣiṣọ́ lójú ọ̀rọ̀ náà níbi ìpàdé àwọn oníròyìn tó wáyé nílùú Ìbàdàn.
Comrade Martin ṣe àlàyé wípé ẹgbẹ́ náà tẹ́wọ́ gba àwọn ọkọ̀ bọ́ọ̀sì ọ̀hún lónìí ní olú ilé ẹgbẹ́ wọn tó wà nílùú Ìbàdàn. Alága ẹgbẹ́ NLC nípínlẹ̀ Ọ̀yọ́ ó ṣe àfikún ọ̀rọ̀ rẹ̀ wípé ìgbésẹ̀ ìjọba yìí ló wà láti dẹ́wọ́ ìṣòro táwọn aráàlú ń kojú lágbọn ìgbòkègbodò ọkọ̀ lẹ́kùn yìí nígbà tó fọwọ́ ìdánilójú sọ̀yà fún ìjọba àpapọ̀ pé àwọn ọkọ̀ bọ́ọ̀sì náà ó ṣiṣẹ́ èyí tí wọ́n gbé wọn kalẹ̀ fún. Ìjọba orílẹ̀-èdè yìí látara àjọ tó ń dáàbò bo àkọsílẹ̀ àwọn aráàlú NDPC ni wọ́n ti láago ìkìlọ̀ pé àwọn gùnlé ìgbésẹ̀ tó lákàkì láti fòfin owó ìtanràn dé àwọn tó bá tàpá sí òfin èyí tó dáàbò bo àkọsílẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tọdún 2023. Èyí jẹyọ látọ̀dọ̀ kọmíṣánná àpapọ̀ tó tún jẹ́ ọ̀gá àgbà àjọ náà ọ̀mọ̀wé Vincent Ọlátúnjí nínú fọ́nrán kan tó ti yànnàná àfojúsùn àjọ ọ̀hún fún tọdún 2025. Ó fọwọ́ ìdánilójú sọ̀yà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ètò tí wọ́n ní lórí àkọsílẹ̀ wọn gbogbo gẹ́gẹ́ bí àjọ NDPA ṣe fìdí rẹ̀ múlẹ̀ ní ààbò tó pé yóò wà lórí ẹ̀dọ́ba nígbà táwọn tó bá ń tàpá sí òfin náà kojú ìjìyà tó nípọn. Nípínlẹ̀ Ọ̀yọ́, àjọ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó road safety ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fọ̀rọ̀ léde lónìí pé okòólénígba-ó-lé-méjì ẹ̀mí ló bọ́ sọnù látara ọ̀kan òjọ̀kan ìjàmbá ọkọ̀ ojú pópó èyí tó wáyé nípínlẹ̀ yìí lọ́dún 2024. Àjọ náà ṣàlàyé ọ̀rọ̀ yìí nílùú Ìbàdàn níbi àgbéjáde òǹkà òpin ọdún tí adarí ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ abilékọ Rosemary Alọ́bùwọ́lò níbi tí wọ́n ti tọ́ka sí pé òǹkà náà ṣe àfihàn àdínkù nígbà tí wọ́n gbé ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àkọsílẹ̀ tọdún 2023 tí í ṣe ọ̀rìnlénígba-ó-dín-mẹ́wàá. Gẹ́gẹ́ bó ṣe wí, àkọsílẹ̀ iye ẹ̀mí tó sọnù náà ló jẹyọ látara ìjàmbá ọkọ̀ ojú pópó 24 èyí tó wáyé lọ́dún 2024 àti 5,500 ìjàmbá ojú pópó tó wáyé lọ́dún 2023. Ó tẹ̀síwájú wípé èèyàn 1,400 ni wọ́n farapa látara ìjàmbá ojú pópó lọ́dún 2024 nígbàtí 1,200 èèyàn fara ṣèṣe lọ́dún 2023. Abilékọ Rosemary kò ṣàìmẹ́nubà pé àdínkù iye ìjàmbá ojú pópó tó wáyé lọ́dún tó kọjá ní òṣèlẹ́yìn ọ̀kan òjọ̀kan ètò ìtanijí àti ìlanilọ́yẹ̀ fún àwọn ìkànlò àtàwọn èrò tó ń wọkọ̀ nípa ẹ̀tọ́ wọn láti máa sọ̀rọ̀ sókè bí awakọ̀ bá ti ń sẹ́rí àsápajúdé tàbí wakọ̀ lọ́nà àìtọ́. Pẹ̀lú bí gbogbo àgbáyé ṣe parapọ̀ láti kí ọdún tuntun 2025 káàbọ̀, ìmáàmù àgbà mọ́ṣáláṣí ńlá iléeṣẹ́ rédíò Àgídìgbò FM Alhaji Zakariya Yunus bàbá ló léwájú ìpéjọpọ̀ àwọn mùsùlùmí láti gbàdúrà tọkàntọkàn dúpẹ́ fún Ọlọ́run ọba Allah tó ń tẹ láti béèrè fún ìbùkún fàṣeyọrí ọdún tuntun. Lásìkò wáàsí ìrun Jímọ̀ tòní, ìmáàmù àgbà náà mẹ́nubà pàtàkì ìdáríjì tó sì tọ́ka sí àyà kan látinú ìwé mímọ́ Al-Qur'an tó ní í ṣe pẹ̀lú bíbéèrè fún àánú àti títọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba Allah. Ó rán ìpéjọpọ̀ náà létí wípé ẹlẹ́ṣẹ̀ làwọn ọmọnìyàn wọ́n sì gbọ́dọ̀ máa tọrọ àforíjì ní gbogbo ìgbà. Lásìkò àkànṣe àdúrà tó wáyé, ìmáàmù àgbà náà béèrè fún àánú Ọlọ́run àti ìdásílẹ̀ fún alága iléeṣẹ́ rédíò Àgídìgbò FM Alhaji Oriyomi Hamzat, arábìnrin Naomi Ṣílẹ̀kùnọlá àti ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ Islamic High School Alhaji Abdullahi Fasasi. Wá pé a kú ìbọ́sí ọdún tuntun 2025. Ìmọ̀ràn àkọ́kọ́ fún gbogbo wa náà ni pé kí gbogbo wọn pọ̀ ní ìwà àforíjì. Ẹ̀ṣẹ̀ pọ̀ ká túbá, ìjọba ó túbá, aráàlú ó túbá, ọkọ ìyàwó ó túbá, kíyàwó náà ó túbá. Tá a bá wá àforíjì láàrin ara wa bá ti ṣẹra wa, ká wá àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba tó ní wá. Ọlọ́run ní kò sí tó wọn fi kó wọn jẹ wá ń yà sí nígbà tá a bá ń tuntun bá. Wọ́n sọ ní Quran 33 verse 8 Suratul Anfal. Olóhùn gbé nǹkan méjì ilẹ̀ fún wa, ẹyọ kan ti lọ òun là nábì ti ń bẹ láàrin wa. Ó ní kọ̀ọ̀ká nábì mọ̀ wọn ò ní jẹ́ yíyà tẹ́ bá tún wá foríjì. Gbogbo wa pátá ẹ jẹ́ kí ìwà foríjì wa ẹjọ́ pọ̀ ká túbà. Nábì wa sallallahu alaihi wasallam ó lẹ́ni tí bá ti máa ń túbà ẹbí ẹni tí ò lẹ́ṣẹ̀ rárá ni. Àfa àgbà Kọ̀tádà
ó jẹ́ kó yé wa pé àrùn ní ẹ̀ṣẹ̀ kò wá sí oògùn tí máa ń wo àìsàn ẹ̀ṣẹ̀ tó ju ìwà àforíjì lọ. ẹ jẹ́ owó túbá fọlọ́ ká tọrọ àforíjì kí 2025 yìí kó dùn fún wa lórílẹ̀‐èdè wa, kó dùn fún wa nípínlẹ̀ wa, kó dùn fún wa nílùú wa, kó dùn fún wa nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. tó rá déhùn rẹ̀ ní pé tó bá ti forí jẹ ẹrú òun ọ̀kẹ́ ni. kọ́lọ́ mọ́sà kẹwàá lórílẹ̀‐èdè Nàìjíríà, kọ́kẹ́ wa ní Ọ̀yọ́ state, kọ́kẹ́ wa ní ìlú ẹnì kọ̀ọ̀kan, kọ́kẹ́ wa nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. bá a ti túbá Ọlọ́run foríjì wa. gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni gbogbo wa lápapọ̀ àti gbogbo jàmáà ní Central Mosque wa ní Àgídìgbò bẹ́lọ̀ fún ọ̀gá wa Oriyomi Hamzat àti Queen Naomi àti principal Islamic High School lórí àdánwò Ọlọ́run tí wọ́n wà nínú rẹ̀. pé bó bá yẹ pé ẹ̀ṣẹ̀ kan náà ni atọrọ àforíjì àtúbá síwájú Ọlọ́run. àdéhùn rẹ̀ wá ní pé tóun bá ti foríjì ẹ̀dá òun máa ń kẹ́ ẹ̀dá ni wọ́n bá wọn là wọ́n kúrò nínú ewu náà. gbogbo jàmáà lápapọ̀ ni wọ́n rawọ́ rasẹ̀ bẹ́ẹ̀ sọ́lọ́run. ọwọ́lá pàtàkì oṣù rẹ̀ tó pè mára rẹ̀ tó ń ṣe rájàbù tí a bọ́ sínú rẹ̀ tí ń di mẹ́ta lónìí. ọwọ́lá pàtàkì oṣù rájàbù náà kó bá wa tú wọn lẹ̀, kó bá wa fi oore rọ́pò fún wọn, kó wá jẹ́ kí Nàìjíríà máa lọ wájú, ayé ẹnì kọ̀ọ̀kan náà kó máa lọ wájú sí i. ìwọ náà wá foríjì wájú Ọlọ́run kó fẹ̀sẹ̀ lẹ̀, Ọlọ́run foríjì gbogbo wa lápapọ̀. ìmáàmù àgbà náà gúnlẹ̀ wáàsí rẹ̀ nípa rírọ̀ oníkálukú láti fi títọrọ àforíjì ṣáájú kí wọ́n sì gbàdúrà fún ìlọsíwájú orílẹ̀-èdè yìí. pẹ̀lú bí ọdún 2025 ṣe ti bẹ̀rẹ̀ báyìí, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe àfihàn ìrètí lọ́kan-ò-jọ̀kan nípa orílẹ̀-èdè yìí pẹ̀lú ìpè fún oríṣiríṣi nǹkan látọwọ́ ìjọba. lọ́dún tuntun yìí, àwọn ọmọ orílẹ̀-èdè yìí rọ ìjọba láti fi ìpèsè iṣẹ́ ṣáájú tó fi mọ́ ìdàgbàsókè ètò ọrọ̀ ajé látara ìdókòwò ságbọn àwọn ohun amáyédẹrùn. akọ̀ròyìn wa Sofiat Abdulaziz jáde sí ìgboro ìlú Ìbàdàn láti bí àwọn aráàlú nípa ohun tí wọ́n ń retí látọ̀dọ̀ ìjọba. ẹ̀kúnrẹ́rẹ́ ààbọ̀ ọ̀rọ̀ yẹ̀wò rèé látẹnu Ọlásùnmádé Àkànó. àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ lórí ọdún tuntun, bẹ́ẹ̀ ni wọ́n sì ń béèrè àwọn nǹkan kan lọ́wọ́ ìjọba. gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní ọdún tá a lù kọjá 2024 òun náà ló jẹ́ ọdún àmì léyìí tí ó ní í ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé tí ó jẹ́ àfojúsùn fún ìgbà díẹ̀ àti ìgbà tó gùn ní orílẹ̀-èdè wa Nàìjíríà tó sì la ipa lára àwọn ọmọ orílẹ̀-èdè yìí. gẹ́gẹ́ bí ọdún 2025 ṣe wá bẹ̀rẹ̀, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń fi ọ̀kan ọ̀jọ̀kan ìrètí wọn eléyìí tí wọ́n ní nínú orílẹ̀-èdè yìí ni wọ́n ti ń fi hàn. wọ́n sì ń béèrè fún àwọn kankan láti ọ̀dọ̀ ìjọba bákan náà nínú ọdún tuntun eléyìí tí a kó sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. nínú ọdún tuntun, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wá ń gba ìjọba níyànjú wípé kí wọ́n mú ìpèsè iṣẹ́ ní ọ̀kúnkúndùn, bẹ́ẹ̀ ni kí wọ́n sì rí wípé ìrúgọ́gọ́ ọrọ̀ ajé nípasẹ̀ àwọn ìpín ìdókòwò lórí àwọn nǹkan amáyédẹrùn àti lílo àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà láti mú kí ọrọ̀ ajé kó sún àwọn ọmọ orílẹ̀-èdè yìí bọ̀ nípasẹ̀ àtìlẹ́yìn fún àwọn ilé-iṣẹ́ kéékèèké àti alábọ́dé. àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí kan ò ní wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba wípé kí wọ́n mú kí ọ̀nà àti mú kí ọrọ̀ ajé ó wà ní oríṣiríṣi ọ̀nà kó gbórin sí i, kí wọ́n sì ṣe àtìlẹ́yìn fún àwọn ilé-iṣẹ́ eléyìí tí nǹkan ń mì lògbòlògbò fún. àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tún sọ̀rọ̀ lórí ètò ààbò àti àwọn ọ̀nà tí òfin gbọ́dọ̀ gbà ṣiṣẹ́ nípasẹ̀ wípé kí àwọn èèyàn ó ní ìfọ̀kànbalẹ̀ àti ìdúróṣinṣin. àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tún ń pè fún ètò ìṣèjọba rere, àkóyawọ́ àti líle ṣe ìṣirò iṣẹ́ ọwọ́ ẹni láti ọ̀dọ̀ àwọn aṣáájú. wọ́n ń fẹ́ kí ìjọba ó fi òpin sí ìwà ìbàjẹ́, kí ìjọba kó sì mú lọ́kùnkúndùn àwọn nǹkan tó jẹ́ nǹkan tí aráàlú tí wọ́n nílò. ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òun ni wọ́n ń béèrè fún kí wọ́n ó ṣe àwọn ètò eléyìí tí ó mú kí iṣẹ́ òun òṣì kó di nǹkan tí ó di àfisẹ́yìn téégún fi sọ lẹ́yẹ òsọ̀ka. bẹ́ẹ̀ wọ́n ní owó epo kò gbọ́dọ̀ lọ sókè, èlò tí ọ̀nà tí owó náírà sì fi ń gbà dọ̀bálẹ̀ fún owó tilẹ̀ òkèèrè. wọ́n ní kí ìjọba kó wá nǹkan ṣe sí bákan náà. ọdún tó lọ yẹn kò dẹrùn o, abẹ́jọba ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run, ọdún tó lọ yẹn kò gbọ́dọ̀ dàbí ọdún yìí o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa tún ìjọba ṣe o. wọ́n yẹ pé dọ́là ní problem, ẹ jọ̀ọ́ ẹ bá wa tún nǹkan ṣe sí, ẹ bá wa wá nǹkan ṣe sí o. wọ́n yẹ pé epo náà ní problem, ẹ jọ̀ọ́ ẹ bá wa tún ṣe o. ìjọba abẹ̀yìn o, abẹ́ ìjọba Bọ́lá Ahmed Tinubu ó jọ àrọ́ kó bá wa tún ìlú wa ṣe o. ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan, abilékọ Abibat Ọ̀dúnàwò
nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú iléeṣẹ́ Àgídìgbo ló ṣàlàyé bí nǹkan ṣe nira tó fún un láti lè bá kẹsẹ̀ járí nínú ọdún tó lọ. Ọdún 2024 ó lágbára o àkọ́dúpẹ́ ẹ̀mí náà ni ó ní agbára gidi tó yẹ pé gbogbo nǹkan téèyàn ò lérò gbogbo ẹ̀ ló di pé ó wọ́n, owó oṣù ò lé sí, nǹkan táwọn fowó ṣe ó ń lé sí lójoojúmọ́. Adẹ̀bẹ̀ ìjọba gan báyìí sìn ọdún tuntun la ti wà yìí kó ṣàánú wa, kó ṣàánú mẹ̀kúnnù, kó láàánú wa lójú. Tó bá yẹ pé dọ́là ló jẹ́ kí nǹkan wọn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ bá wa ṣe díẹ̀ ẹjọ́ wálẹ̀, ẹ jọ̀ọ́ kára tù wá. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wá gba ìjọba níyànjú wípé kí wọ́n rí sí ètò ọrọ̀ ajé, pàápàá jùlọ kí àwọn tí kò ní tàwọn tó jẹ́ pé wọn ò rí ọwọ́ họrí kí wọ́n má bàa bẹ́ẹ̀ lọ. Bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń dẹ́sẹ̀ wọ inú ọdún tuntun, àwọn ọmọ orílẹ̀-èdè yìí ni wọ́n ń pàrọwà sí ìjọba kí wọ́n wá ojútùú sí àwọn ìpèníjà eléyìí tó ń kojú ọrọ̀ ajé, sí àwọn àtúnṣe gbogbo léyìí tí yóò fi mú kí nǹkan kó rọ̀ṣọ̀mù fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ wípé kíkojú àwọn nǹkan tó ń kojú àwọn ọmọ orílẹ̀-èdè yìí, nígbà tí wọ́n ń sọ̀rọ̀ wípé kíkojú àwọn nǹkan tó jẹ́ ìpèníjà fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí ló jẹ́ pàtàkì lásìkò tá a wà yìí. Bẹ́ẹ̀ eléyìí ló lè ṣe atọ́nà àti mú kí ọjọ́ iwájú rere kó wà fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọlásùnmádé Àkànó ló ti ń jábọ̀ fún iléeṣẹ́ Àgídìgbo. Lábala ìròyìn ọrọ̀ ajé, àjọ tó mójútó ọ̀rọ̀ oúnjẹ àti iṣẹ́ àgbẹ̀ tó jẹ́ ti àjọ ìṣọ̀kan àgbáyé ni wọ́n jábọ̀ rẹ̀ lónìí pé iye tí wọ́n ra àwọn oúnjẹ jíjẹ lágbàáyé ló ti dínkù pẹ̀lú 2.1% lọ́dún 2024 yàtọ̀ sí tọdún 2023. Ẹ̀wẹ̀, iye náà sì gbéra ju tàwọn ọdún tó ṣáájú àsìkò COVID-19 lọ. Pẹ̀lú bí iye àwọn jíjẹ ṣe ń já wálẹ̀ lọ́dọọdún, iye tọdún 2024 gbẹnu sókè láti 1,106 nínú oṣù kínní sí 17 nínú oṣù kejìlá, èyí tó wáyé látara àlékún iye owó ẹran, wàrà látara màálù àti iye òróró. Ní báyìí ẹ jẹ́ ká lọ darapọ̀ mọ́ àwọn oníròyìn wa lórílẹ̀‐èdè United Kingdom fún ìròyìn ilẹ̀ òkèèrè. Ìròyìn rèé láti Àgídìgbo studio ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ni oníròyìn yín. Ìrètí wà pé àìfararọ ojú ọjọ́ lórílẹ̀‐èdè United Kingdom yóò tún gbọ̀nà àrà yọ lópin ọ̀sẹ̀ yìí látàrí bí àwọn olùgbé ilẹ̀ Gẹ̀ẹ́sì yóò ṣe ní ìmọ̀lára òtútù, yìnyín àti kùrukùru ojú ọjọ́. Àjọ tó ń rí sí ètò ìlera nílẹ̀ United Kingdom ti lágbo ìkìlọ̀ fáwọn olùgbé England ṣáájú àkókò náà. Nínú ìkìlọ̀ ọ̀hún ni wọ́n ti ké sí àwọn ènìyàn lọ́jọ́ orí wọn wà láàrin ọdún 75 lọ sókè títí fi dórí àwọn ọmọ wẹ́wẹ́ àti àwọn tó ní ìpèníjà ìlera kan tàbí òmíràn láti wọ aṣọ tó bá àkókò náà mu nítorí pé àsìkò yìí gbẹlẹgẹ́ púpọ̀ fáwọn ènìyàn náà. Ẹ̀wẹ̀, adarí àjọ tó mójútó ojú ọjọ́ Dan Stroud sọ di mọ̀ wípé agbègbè Wales, gúúsù England àti Scotland náà yóò ní ìmọ̀lára òtútù tó gàgàrà ní òpin ọ̀sẹ̀ yìí, àmọ́ nígbà tí yóò fi di ìparí oṣù kínní ọdún yìí ohun gbogbo yóò ti padà bọ̀ sípò. Ikọ̀ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ti fi ẹ̀sùn kan ọmọ ogun orílẹ̀-èdè Israel, bẹ́ẹ̀ sì ni wọ́n ti wọ́ wọn lọ sílé ẹjọ́ láti béèrè ibi tí ikọ̀ náà fi ọmọ ilẹ̀ Palestine tó tún jẹ́ adarí ilé ìwòsàn kan pamọ́ sí. Oníṣègùn òyìnbó Huzam Abu Safiya ni wọn kò tí ì rí látìgbà tí ikọ̀ ọmọ ogun Israel ti fi ọwọ́ òfin mú níparí oṣù kejìlá ọdún tó kọjá, èyí tó sì mú kí wọ́n ti ilé ìwòsàn Kamal Adwan tó wà ní ẹkùn àríwá Gaza pa. Nígbà tí ikọ̀ ọmọ ogun Israel ń sọ̀rọ̀ lórí ẹ̀sùn ọ̀hún, wọ́n ṣe lálàyé wípé wọ́n fi ọwọ́ òfin mú oníṣègùn òyìnbó Abu Safiya látàrí pé ó lọ́wọ́ nínú ìwà ìṣòǹkọ́kú àti pé ogunlọ́gọ̀ ọmọ ẹgbẹ́ afẹ̀míṣòfò Hamas máa ń sápamọ́ sí ilé ìwòsàn tó ń darí. Nítorí náà àwọn ṣì ń fọ̀rọ̀ wá lẹ́nu wò. Akọ̀wé àjọ kan tó ní í ṣe pẹ̀lú ìgbáyégbádùn ọmọnìyàn Agnes Kalaman sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà lánàá òde yìí lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ tí a mọ̀ sí X wípé àjọ náà ń retí ìròyìn tó ní í ṣe pẹ̀lú ibi tí oníṣègùn òyìnbó Huzam Safiya wà. Bẹ́ẹ̀ sì ni ó tún béèrè lọ́wọ́ Israel láti sọ ibi tí wọ́n fi ọkùnrin náà pamọ́ sí. Kò ní jù báyìí lọ láti iléeṣẹ́ rédíò Àgídìgbo ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ló níròyìn.
ẹ káàbọ̀ padà látọ̀dọ̀ oníròyìn wa níléeṣẹ́ rédíò àgídìgbò ẹ̀ka ti orílẹ̀-èdè United Kingdom níbi tá a ti gbọ́ ròyìn ilẹ̀ òkèèrè lẹ́ka eré ìdárayá. àjọ tó ń rí sọ́rọ̀ eré ìdárayá lórílẹ̀-èdè yìí ti fẹ̀mí sí ìjágeere iṣẹ́ àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù àti ikọ̀ lónìrànràn yíká gbogbo ẹ̀ka eré ìdárayá láti ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àwọn àjọ eléré ìdárayá. nígbà tó ń sọ̀rọ̀ lásìkò tó gbàlejò ikọ̀ ẹgbẹ́ àwọn eléré ìdárayá aláfẹ̀rákẹ̀tì gbà lórílẹ̀‐èdè Nàìjíríà alága àjọ ọ̀hún Honorable Dikko ó tọ́ka sí pé àwọn ẹgbẹ́ eléré ìdárayá ṣe pàtàkì sí ìdàgbàsókè eré ìdárayá lẹ́sẹ̀ kòkó tó sì fi àǹfààní náà pè fún ìbáṣepọ̀ tó dánmọ́rán láàrin àwọn àjọ eléré ìdárayá àtàwọn ikọ̀ wọn. kí n tó dáná dúró lórí àkójọpọ̀ ọ̀rọ̀ yẹn wá talẹ́ òní ẹgbẹ́ kókó náà rẹ̀ lẹ́ẹ̀kan sí i. ọ̀gá àgbà àjọ tó ń dáàbò bo àwọn àkọsílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Ọlátúnjí ti láago ìkìlọ̀ sétí àwọn tó ń tàpá sófin ìpamọ́ pẹ̀lú ìdúnkòokò láti fòfin owó ìtanràn tí ò mọ níwọ̀n dè wọ́n. nípìnlẹ̀ Ọ̀yọ́ àjọ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó nípìnlẹ̀ yìí ti wí pé okòólénígbáléméjì ẹ̀mí ló bá ọ̀kan òjọ̀kan ìṣẹ̀lẹ̀ ìjàmbá ojú pópó lọ lọ́dún 2024. nílẹ̀ òkèèrè ìjọba ilẹ̀ Israel pè fún ìṣíṣọ́ lójú ibi tí wọ́n fi adarí ilé ìwòsàn Gaza pamọ́ sí lẹ́ka eré ìdárayá. àjọ tó ń ṣe àkóso eré ìdárayá lórílẹ̀‐èdè yìí ti pè fún ìbáṣepọ̀ tó dánmọ́rán láàrin àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù àti àjọ wọn fún ìdàgbàsókè eré ìdárayá lẹ́sẹ̀ kòkó. ọ̀rọ̀ àmọ̀ràn wa talẹ́ òní má wá ọ̀nà láti dẹ́bi ohun tó ṣẹlẹ̀ sẹ́yìn ìró ẹnikẹ́ni bí kò ṣe kó gba ojúṣe rẹ̀ kó o sì sa ipá fún ìbẹ̀rẹ̀ ọ̀tun. òpin àkójọpọ̀ ìròyìn wa rèé fún talẹ́ òní láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n ìyókù tòǹdè lọ́la fún àkọ́tún ròyìn Títílayọ̀ Àkàndé ló ti ń ròyìn àní sóra wa o. níbo la ó ti gbọ́ àgídìgbò níbo la ó ti gbọ́ àgídìgbò ìròyìn lẹ́kùnrẹ́rẹ́.